àfi kí gbogbo èèyàn pàápàá àwọn abiyamọ àwọn obìnrin kí wọ́n lọ máa ṣe ọ̀rọ̀ wọn ní ojú alákànfin sọ́rí ni o, kí wọ́n sì má máa yọ̀ǹda àwọn ọmọ wọn fún ẹnikẹ́ni yálà ẹni tó súnmọ́ wọn àbẹ́ni tí ò súnmọ́ wọn ní àsìkò yìí, nítorí pé ọ̀pọ̀ aláǹgbá ló da ọdún délẹ̀ a kò mọ èyí tí inú run o. èyí ló dífá fún ìṣẹ̀lẹ̀ burúkú kan tó ṣẹlẹ̀ ní agbègbè Bàkó tó wà ní ìlú Kwálí, ìyẹn ní ìlú Àbújá tó jẹ́ olú-ìlú orílẹ̀-èdè wa lọ́hùn-ún lọ́sẹ̀ tó kọjá yìí. tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé obìnrin kan ló máa ń kírun ní agbègbè Bàkó tó wà ní ìlú Kwálí, ṣùgbọ́n lásìkò tó ń kírun ìní àwọn ọmọ ẹ̀ ìyún Marwan ẹni ọdún 2 àti Àwá ẹni ọdún 5 ìní wọn láwọn méjèèjì máa ń sunkún tí wọ́n sì ń ké ṣe ní ilé àwọn obìnrin yìí. a gbọ́ pé àwọn obìnrin méjì kan tí wọ́n jẹ́ ọmọge wọ́n ṣẹ̀ṣẹ̀ kó wọnú ilé náà bí ọ̀sẹ̀ 3 kan sẹ́yìn ni, tí wọ́n sì níṣe ni ọ̀kan lára àwọn ọmọbìnrin tó ṣẹ̀ kó dénú ilé àwọn obìnrin yìí níṣe ló lọ gbé àwọn ọmọ obìnrin tó ń kírun yìí lérò wípé ó fẹ́ rẹ̀ wọ́n lẹ́kún tó sì fẹ́ ra nǹkan fún wọn. gbàrà tí ọmọ ìgbé àwọn obìnrin méjèèjì tó ṣẹ̀ kó dé gbé àwọn ọmọbìnrin tó ń kírun yìí Àwá ẹni ọdún 5 àti Marwan ẹni ọdún 2 ìní wọn ti ń sọ fún ìyá wọn tó ń kírun lọ́wọ́ pé àwọn fẹ́ lọ ra bisikíìtì fún wọn láti fi pa wọ́n lẹ́nu mọ́ o. ṣùgbọ́n láti ìgbà náà àwọn awómà ti lọ, wọ́n ti gbé àwọn ọmọ ọlọ́mọ àwọn ọmọ méjì wọ́n ti gbé wọn sá lọ. nígbà tí ìyá wọn kírun tán tó retí títí wípé wọn ó gbé ọmọ òun padà wá tí wọn kò gbé padà wá, ni ló mà fariwo bọnu. ẹ̀yin ará àdúgbò ẹ gbà mí, mi ìmọ̀ ara wọn ọmọ mi, àwọn ará ilé wa tó ṣẹ̀ṣẹ̀ kó dé ìní wọn láwọn fẹ́ ra bisikíìtì fún wọn tí wọ́n sì gbé wọn lọ nítorí pé wọ́n sunkún tí èmi sì ń kírun. níṣẹ́ làwọn ará àdúgbò jáde wọ́n lọ gbálẹ̀kùn àwọn tẹ́nàntì náà bóyá wọ́n wà nínú ilé. nígbà tó kanlẹ̀kùn kókókó tí wọn ò rẹ́ni dáhùn ni wọ́n bá jálẹ̀kùn o. kàyéfì ńlá ló ṣẹlẹ̀. èèmọ̀ ṣẹlẹ̀ nígbà tí wọ́n wọnú ilé àwọn tẹ́nàntì ọmọge méjì tí wọ́n sì rí pé kò sí nǹkan kan nù yàrá wọn, ìyẹn pé kò sí ẹrù kankan níbẹ̀. níṣẹ́ láriwo ńlá sọ táwọn èèyàn yìí ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé oníṣẹ́ ibi gbọ́mọgbọ́mọ ni làwọn tí wọ́n rò pé tẹ́nàntì ni wọ́n, àti pé wọ́n ti pinnu wọ́n ti gbìmọ̀ pọ̀ lórí bí wọn yóò ṣe jí àwọn ọmọ náà gbé. nínú ọ̀rọ̀ rẹ̀ bàbá àwọn ọmọ náà ọ̀gbẹ́ni Dáúdà Sálíù ní mo ti pariwo títí fún ìyàwó mi pé kó má ṣe jẹ́ káwọn obìnrin yẹn ra nǹkan fún àwọn ọmọ mi mọ́, nítorí ara máa ń fún mi sí wọn. àìkí sí nílé mi ní gbogbo ìgbà nítorí iṣẹ́ síkírọ́rìtì tí mò ń ṣe ni ló jẹ́ kírú èyí ṣẹlẹ̀ o. nítorí ká ní mo wà nílé ni mo ti máa lé wọn jìnnà sáwọn ọmọ mi. lẹ́yìn táwọn méjèèjì ti sá lọ a lọ bá láńlọ́ọ̀dù wa láti gba àwọn nǹkan tí a lè fi ráwọn obìnrin náà mú, pàápàá bí orúkọ wọn, ibi tí wọ́n ti ń ṣiṣẹ́ àtàwọn bí onídùúró wọn. ṣùgbọ́n láńlọ́ọ̀dù lòun ò gba nǹkan kan sílẹ̀ nípa wọn. ohun kan tí a kàn mọ̀ ni pé orúkọ ọ̀kan nínú wọn ń jẹ́ Gòdíyà. ṣùgbọ́n à ń bẹ gbogbo èèyàn tó wá bá wa rí wọn kán jọ̀ọ́ kán ṣàánú mi nítorí àwọn ọmọ méjì tí mo ní láyé àtọ̀run náà rèé. alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìlú Àbújá arábìnrin Josephine Adé ní wọn kò tíì fìṣẹ̀lẹ̀ náà tó àwọn létí, tó sì ní kí wọ́n tètè lọ fi ṣe bẹ́ẹ̀ ní tẹ̀sán ọlọ́pàá tó bá súnmọ́, nítorí tó bá ti fi tó àwọn létí ni àwọn yóò tó bẹ̀rẹ̀ ìwádìí.